عند بابك يا جليل. ذنبه ذنب عظيم فاغفر الذنب عظيما، إنه شخص غريب مذنب عبد ذليل. منه عصيان ونسيان وسهو بعد سهو، منك إحسان وفضل بعد إعطاء الجزيل. قال يا ربي ذنوبي مثل رمل لا تعاد، فاعف عني كل ذنب فاصفحي صفح الجميل. Ogun ti Olorun baba nse fun awa ta jeniya koni di nkan kan lori e koja ope. Alhamdulillah ikojo wa ni bi ba se nkojo yi awa ma ni nkan ere nkan pataki la ma si. Allahu akbar. Asi mani unti gbigbadua nbe pelu e ki Olorun ba wa wola anna Muhammad sallallahu alayhi wa sallam o se gbadua ohun fun wa kale. Amen. Asi mani dupe fun Olorun nipa pe o se wa bo se se wa ayi mayi awon ti won je elegbe wa ta joje olodun kan na abi ti won ju wa lo ti won je samari ni kaluku na ya sibi to wu amo ninu ife Olorun ati aanu e ihun ti o fe lo awa fun re o si tari wa be a ma lori fo Olorun a si n dupe fun lori e. Alhamdulillah Olorun ji alase pe se jina. Amen. Ola bibi Muhammad sallallahu alayhi wa sallam la hawla wa la quwwata illa billahi al-aliyy al-azim. Na بنعمة ربي لا بما كسبت يدي ولا بتراثي إنني متشاكر، لا بي حول ولا لي قوة وما بي حول ولا لي قوة سوى أنني نحو الدعاء أكرر. لك الحمد حمدا لا يعد لحاصرين، أيحصي الحصى والنبت والرمل والقطر. الله تي أفاي بلفوا. الحمد لله òun náà gan yóò máa retí sọ pé kí lá dá padà sí ohun tá a fẹ́ fún Ọlọ́run tó tó ọpẹ́. Alhamdulillah Ọlọ́run kò kọ ọpẹ́ náà sáyọ ọpẹ́ fún wa. Amen. Ẹ̀kọ́ ó ṣe kókó ó ṣe pàtàkì nínú ìgbésí ayé ọmọ ènìyàn. Bí ò bá sí ọlá mímọ̀ bí ò bá sí tẹ̀kọ́ àwọn ọmọ ènìyàn bá dàbí ẹranko ni. Ló fi ń jásí wípé nígbà tá a bá wáyé kákẹ́kọ̀ọ́ ó ṣe kókó ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ fọmọ́ lẹ̀ kó kàn máa yípo kiri láì ní ìtẹ̀síwájú kankan nínú ọ̀rọ̀ ayé. Ìlú ayé ẹ̀ yóò nira fún, ìṣẹ̀mí ayé ẹ̀ yóò nira fún, ọjọ́ iwájú ẹ̀ gan-an ti ń bọ̀ níwájú ẹ̀ yóò nira fún, kò nílè rọrùn fún láti gbé nígbà tí ò bá lẹ́kọ̀ọ́ nígbà tí ò bá ní mímọ̀. Ọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ó ṣe kókó ó ṣe pàtàkì. Kátúláàsì àwọn ọmọ kátúláàsì wọn nípa pé kí wọ́n lọ ilé ẹ̀kọ́. Ọlọ́run ọba tó ni wá gan-an ó gbé ọlá fún mímọ̀. Àná Muhammad tá a sọ ọmọlẹ́yìn rẹ̀ ó gbé ọlá fún mímọ̀. Àwọn àlùfáà elétò tí wọ́n gbọ́ Ọlọ́run yé dáadáa tí wọ́n sì gbọ́ Kùránì yé
ti won gba na Muhammad yi awon na won gbe ola fun tin je ima eko se koko o se pataki omo ta ba bi ta ba ko gbogbo yo ta ba ni anilaye aileko re ni ni o fi fun awon kan ni rari amo omo ta bi ni ngba ta ba ko ti eko ye si a ri so pe yo tun ma fi kun ni koni jo wa be Allah eko a godo fi rare fomo a lo be die ni titori pe asiko eko na la wa yi lo bere ni tuntun yi masha odun se obi lori omo o godo pataki e ko jeje ije obi lori omo Yoba so pe ila kan oni gaju oloko lo Nigba ta ba nfi un to ye ka se loju momo ta ba fi rari fun omo Ko sani ani omo ni lai ti de bi kan yo si dalese yo si di alase ni wa lori Apa o wa ni ka mo Baba si soro re ni bo ba ti wo e ko se re Ohun oni se ra re ba kan koja wi pe ko daran se ni oni lo Yoba ni bo mo ke ba pa kini kan yo daje to ba pa kini kan yo amojo to ba lo pa oran koni da yun je mo yo gbe wa ka mo yo gbe ka o bi re nile eko se koko o se pataki gbogbo ata n giyanju lere omo igbanju o ni je fasan amen olorun o je ko hu na ka sase je ire nbe amen wala ta ba se lori omo Olorun je odun je fe lo bi je. Amen. Bo gba ti re na yo ba wa jina tan yan. Olorun je sa fe ku wa me. Amen. Ola bibi Muhammad sallallahu alaihi wasallam. E ko se koko se pataki. Afa je ko ye wa nu ti ra wi pe Shari un tan pe ni imo. Imo. Ohun ni ogun ti awon anabi Olorun fi ile fun wa. Allah. Baba so pa awon anabi Olorun ogun o ni won fi ile, ogun mimo ni. Arabi Olorun o fowo le won o fi ile le gbogbo ta wa n sare leyin e leni ko so kankan ti won fi ile nbe mimo eko mimo ni won fi kale fa awon eyan baba si wa wo lo ta wo bo a ri so pe mimo yi eko ta n soro re ohun ni o ti o ma se ko fun atiti lo gbere nigba ta ba le boju to mimo na wa nabi Olorun won fi ile lo je ka na mo mo pada so fun e wi pe sallallahu alaihi wasallam ni ba to mo eyan ba ku ko ninu aye gbogbo ise re duro awon meta yo mo se ku fun adabi wa ni ilm yuntafa bihi ima to una ma ni ba to mo ima na ta o tun wa fi ko eyan awon to fi mo ni ko ni gba ti won ba tin je anfani lara mimo ni yo mo se ku fun Annabi o so wi po owo to ko saye yo se ku fun. Allahu akbar. Gbogbo ere ta n sakire un yo tan. Arabi ni ilmu ngba tin ka won kan o wa ni ati mimo to se pe o fi ko awon eyan awon won ni si n lo mimo na won so fa ni me. Sallallahu alaihi wasallam. Gbogbo ni to ba gbiyanju to ba ni imo laye Ola nla nla kan lo ti de sinu aye eni ni. Ale ilmu yarfa'u baytan la imada lahu wal jahlu yadimu baytan al'izz wal karam. Ale ilmu yarfa'u baytan la imada lahu Walijahalu yahadimu baytan li'izz wal karam. Baba gbiyanju ta ko omo leko. Ta try lara omo na to ba le ni mimo. Imani ni o ma gbe ogo idile bi to omo ni ti jade, imani ni o ma gbe han kakiri. Allah. Gbogbo yo ta le ni lola. Gbogbo yo ta le ni lowo gbogbo yo ta le ni ni dukiya baba ti le gbiyanju kan won mo leko ki won ni mimo imo eko gbogbo ta ni ni asan ni Allah afa ni imo te ni ale ilmu yarfa'u
ilé kan ti ilé na o loruko ri ebi ti o loruko ninu ilu yi ni so ma ka awon ebi kan mo ba daruko ebi mi elomi ayin mu ama ebi mi nbe mo ba le daruko re kan to pe kan le kaluko ti mo pe ebi lan ma ni won wi ni ebi mi ti o loruko ni ba ba le lo ri omo kan to keko to ni ma nbe to ba le yo ri oke latara mima latara eko to mo ni ni ebi teni kan o mo ri yo si de teni keni o mo le kan na ale ile mo ya re fa o be ta la e ma da la o ile ti o loruko ebi teni kan o mo ti e ni pe baba te daruko won an ta ni an je be ile o ti nbe lokunkun to pa mo si eni keni baba o mo to dide le ni to ba le ni mima ebi ni o si dorokiki ile na yo si naro lese kese allah kini o naro ima to mo ni mo eko to ni won ah ah omo tani an so ni ah omo lagbaja ni ebi o na daruko ebi ni ah si ah mo ebi be kan latara ti e okiki ebi o yo si mo yo la ba bi ni ile ti o loruko ebi ti o loruko ba ba le ro omo to lo ni mimo to keko ni be latara ti e ya ro ba won be tan yo si ma gbe loro ile to se pe lai ma dele ho ama wali jalu ya di mo be talaiz wal karami ale ile mo ya rifa o be tan lai ma dele ho walijahalu ya hadimu baytal iz wal karami la taromo kan so ni to ni mimo okike bi ni yo si ma kari agbole ni yo si gba oruko le kan na wa ni omo agbole lagbaja ni omo ni o di address ire fun lewu allah ile na la taromo won mo juwe re ah o mo ni omo le lagbaja ni ebi lomo ni loko yibo opolopo wa leni loke yebo opolopo wa leni loko rire bo opolopo ebi wa leni ebi tenikan o mo ri agbole tenikan o goruko re ri latara bolohun ti siwa awa nso ebi wa loruko ri allah awa nso agbole wa loruko ri elomi fe le sora re de bi elebi nigba tori pe nkan re yo nibe ale ale mo yare fa o beita la ima dalabo mimo teri ni ama gbelero ile to se wi pe ko loruko tele wale jalu ya hade mo beita le ez wale karami eje ni ajo ko mo keko ku o si ni ma allahu akbar eje ko mo keko o e ma fo mo le e ma fo polo re lare bo ba lo wo se tulasi e ola re le nsare e ma sha allah ko na ma do mo e yin moto omo ipa omo pangolo omo la wa na won ma du oki ana ma pa ni bi tan ni ele ni nse nawo ana ma pa ki moto omo la wa na ale ele mo ya re fa o be tan la e ma da la ho so mo to ni mi ma to le ko to to ni eko yo ma lo ba nkan paki moto e paki esin e paki esin yo ma sare tele oni moto po mejo ogun pohun saye re nu kile yin wo yanju na oro aye ale ele mo ya re fa o be ta to ba je to ni mimo to leko se yun ni ojo ko ti imma ta o lo le we e ma kawe e o kawe ma kilo ba se wo lo bi se lo bi se sọmọ tó níbi iṣẹ rẹ tí ó lọ láàárọ tí ó kọjú mọṣẹ tí ó ṣiṣẹ ó wá jáde níbi iṣẹ nírọlẹ àti pé ọmọ tó níṣẹ kọ tó ṣé òun yóò fi iṣẹ rẹ máa lọ páàkì mọtò níbi wọn ń ṣe ìnáwó máa lọ báàkì gẹgẹ máa káwọ òkè fún ọmọ inú ẹ nígbà tó jẹ pé ó ti fọjú àárọ rẹ ó ti fi ṣe eré ó ti bàgbé sí ayé ara rẹ jẹ ẹjọ rẹ kọ mímọ ni ò sí kò lẹkọọ ni kò kọ ẹkọ ẹ dákun àwọn tá à ń lọ ilé ẹkọ ẹ gbájú mọ ọjọ ọla wa là ń tọjú ni. alẹ́ ilé mo ìyá rẹ̀ fa òun bẹ́ ń tan láì máa dá làwọn. ẹ̀mí tẹ́nìkan ò mẹ̀rí ọmọ kan.
kan oso to ba si lo leko o si koju mo o lo lewe o lo lewe o lo le kewe bi se o koju mo titi lo ba yori won lo ba freedom oruko re de kaluku wa na kasi o ma ni pa nkan bayi e pe sibe o ma ni pa nkan bayi e pe sibe e bi wo ni e bi lagbaja ni nbo won ti wa kini kan ni won latara ti e oruko o si ma lo ke die die ile ti o loruko tele ebi tenikan o ma ri latara omo kan oso to koju me ko e to yanti to yori ere ni kaluku o si ma tara ti e ma ebi ni kaluku o ma tara ti e ma inule to ti jade ko okike o ma wa lo ngoro Allah ale alimu yarfa baita la imada lahu omo na won na wale jahalo ti pokiri cho koju ma gele o ti tu dohun lagbaja ni foko foko yo be dadupo lawo dalu lamu gbogbo bi awon ibi ta won yan se kan re awon na ma da beru ibi ta won yan se kan na ma da beru pelu aileko aini mimo so mo to lo le we to lo le we to kewe omo to lo le kewu to kewu to yanti yo ni lokan pe ko da agbo alagboru ko da kan reru e dakun e ko ni se nu pe si aye awon eniyan ale ale mo yare fa o beita la imada lahu ile ti o loruko tele ta te mo ri baba ti ro mo to kawe yo si gboruko ebi yo won lo ma ebi won ni ebi la gbe kokodo mo ri be omo won ni omo won ni e won baba omo won ni omo won ni eh eh wale jalo ya hadimo beita le iz wale karami wale jalo ya La ilaha illallah Muhammadur Rasulullah. Omo re oni o se ru e. Nbe Olorun ma gbon po omo ta na ma da won la ilaha illallah mo awon eleyi. Awon baba nla won yi se eyan be ki ana awon eleyi. O ko godo mo ri be to e gbo bo ba daruko elomi pe ebi won to ba gbo ebi o. Se e si wa su ilo to mo serious pelu won ti mo so ke ebi kinu omo ebi koda ba be ni kini kini ki won a ti o wa ri pe ha ibi won lo kangun e si baba re lo kiki eyan pataki ni. Iru kilo wa ya o. Latara ti e to yayakuya abuku o ma wa kan le un lati eyinbo wa Allah wali jahalu ya hadimu baital iz wal karami ko ni laye laujo to ba joko won ni ko ride ko me to ba joko iba mura ko tayo be eni won fi jan kale fun bi iba ti won ni ah kilo de e le joko me e bo seyin lo on wa so fun pe ijan yen awon eyan kan la toju e kale fun Allah eyan si lohun to sin gbe de ko le ri ijan la ilaha illallah eyan lohun to joko won to wa so fun pe ijan yen awon eyan la toju e ran ko lohun ni won ti je ko ye pe ko si ninu aye ta nlo yi ni ale ale mo ya re fa o beita la imada lahu o ba si gbe nide ti o dide worowo won ni ko lopa wa gbe jo dide worowo yo ni kini kan won ni dide ko be to ba ti e wa gbe o le a je pe ohun ti won o le je omo nu e kan ni won toju ijan kale fun nigba to to n ko rire be bi e la ilaha illallah to ko kiki rire be bi e Allah Allah gbo won ti o ba ti leko laye yo so ibi won loruko ti oda ala ile mo ya re fa o be ta la ma da la ho wale jahalo ya hadimu baita al-iz wal karami ile la ilaha illallah ile to loruko e daku gbogbo awo odo olohun se awo odo na la nkora e gboruko olohun to bi kin gbo ni Allah awo odo na la nkora wa jo bi ni gbogbo gba oro wa nu eni tin kawe nu wa ko gbajumo eni tin ko se nu wa ko gbajumo Allah eni tin ke won be ko gbajumo ibi ola wa wa nu ogun o lo npojule iwo nikan ko won bi
bo te to lo je iwo nikan na bi ogun to ngbojule o osi to lo osi to lagbara lo ngbojule Allah awon ti baba re fe da ele fun awon ti iya re fe da ele fun won ni jo gbadun ogun ni tori be na ti lo duwo de mi yan ba ro lo ro lo ro bo ngba bi ani kila te ko jo gan tori pe o ni sa ko ni si baba ti o sadua pe ko mo o ku si hun ko ho ku saju e na ni o ma eh ko ho ku ko mo si hun ko ni sadua pe ko mo o ku ko hun o si eh gbogbo to wa nko kale yi omo ti o kose ti o sare igbesi aye ti e na gbogbo to ko ra baba mi lo ni kini ka baba mi lo ni awon kan be nbe iku baba ti eni won reti won ti dawo te gbogbo kini ki baba re gan to ku ẹgbẹ́ bí tó fi sí òní jẹ́ orí mú mi bọ̀ tí ọ̀dá bá ti ń gbìyànjú gbèsè ayé ti ẹ kalẹ̀ tẹ́lẹ̀ fún rẹ bí bàbá ẹ bá dáálẹ̀ kò ní jọ ẹ lójú alẹ́bi tí mo ti se jẹ kalẹ̀ kébi ó tó dé èmi tí mo ti palẹ̀ mọ́ kalẹ̀ èmi tí mo ti pọn mí lẹ̀ dòǹgbẹ́ báyìí bí kan bá ń sọ wọn àwọn aràn kan yóò kàn mọ yín mú ni aníbẹ̀ fún mi mọ gbà bẹ́ẹ̀ sì fún mi náà èmi náà tó ni. Wa gbaje o kanu towo eni ni ntoni Allah ala ilmu afdalu matlu bi fatalibuhu yanalu dinahu wa dunya ghayra mun'adimi qadi sharafa Allahu ahla al-ilmi wa aftakharu bi annahum mana'ul lahi fil aqmami Baba to bi e wo iya to bi e wo agbole to ti jade wo agbole ni ko to mode egbe wo lo ko ni ta to be bojo laare je gbogbo to ba koju mo se ni ojire re ko koju mo se oku adanu oku ofo ese omo re wa do bale won aju e tori ogun gbon nigba to ba ti foju are si ojo aaro re nigba to ba ti fi sire ayin lo mo wura inu orin e to koro to kobo oni iya nbe fomo to nsagidi ekun nbe fomo to nsegiri kan to nsakiri ko ojo ale lo zoro ba ekun nbe nbe to ba deri kodo ti o ma sun ti o ni se ti o nojo fun ẹkọ ṣe kókó ṣe pàtàkì. Alẹ́ ilé mú àfọ́tọ́lù máa ti lọ bẹ̀rù fàtọ́ níbùkún. Mọ́kẹ́gbẹ́ kan ẹ̀rí gidi gan. Ọ̀pọ̀ èèyàn ń bẹ nísìnyí wọ́n kọ́ṣẹ́ wọ́n sì mẹṣẹ́. Wọ́n wá pẹ̀ṣọ́ ọ̀bùtì. Máa lọ jòkó kiri lóde òde sàárà. Ìjọ́bẹ̀ta máa lọ jòkó bẹ̀ káàkiri torí bá àwọn ti ké kúránì yẹ́sẹ̀ kan. Nígbà náà nǹkan fẹ́ ké kúránì ní ìjọ́bẹ̀ta, wọ́n fẹ́ ké kúránì ní ìjọ́bẹ̀jọ. Wọ́n wá pa ṣọ́ọ̀bù tì lẹ́lòmíì ṣe títí ní ṣọ́ọ̀bù fi bọ̀mọ̀ lọ́wọ́. Láàrin ìlú ta wà yìí, tí wọ́n kọ́ṣẹ́ tí wọ́n mọṣẹ́ tà.
nibi ijoko na ijo mejo ti dele o fale ko shop ji olorun ijo meta dele o fale nibi ma fale ko shop de ma lo joko nibi ijo meta ma joko ma olele yi hun ma ranju bo owo olowo titi aba shop si bo ma lowo Allah as foju ale sire sojojuma na le yan o mo ku le ma lo ke Quran ijo meta ijo mejo o le ale ale mo afbalu ma telo Banga ni agba ono sise ji lago melo o daro ko ago to sise ji ago mefa ago melo to o le ji lago meji la Allah o ji lago mejo to ana kokan won ni kilo doni o ile na ti ma ni e lodun bule tan ji e tele ori ku e ko ma ba lo ale ile mo afudalu ma telo be fa pa le bo ho ani ko ni bi se le ton ba pasu baba yi o wa folu de kai ile ti mo On l'a dit, on dit, quand on va pas, on dit, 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 Ta ro bi annahum umana wallahi fil ummi o si se ji lagu abi o si se ji lagu agomelo agomefa o le ji lagu meji la n bo ba ji yo tun anna papon yo anna yo na o mo ti omo re ko ma ye yin si omo to ni lewe lo abi to ni bi se lo wa bota Olorun ba yin se carnivo o gba inu ona leyin o wa gbe buta ati brush fonu lago mejo aro ajoko ni di carnivo o fo enu ori e o pe o serious ninu agbari se ro ago ta fo enu nu ago mesan aro elomi o tun afajan ijoko ni carnivo ago mesan aro o fajan ojoko waju carnivo pelu brush lenu kun ori po gbadu o serious ale ele mo afudalu ma telo bi o fa ago ti wo nenu si carnival to lohun awon kan ti wa mi ise to ji lasu ba pa to lo kirun o le fo enu le kan ra wa toju enu rurun titi ago te kan le mo pe fo enu leyin lo fi bota lago mejo mesan aro waju carnival lo wa fo enu to popo won ni ki ani ki ran ni fo enu ni ti o fo enu abo osusi alla ilmu afdalu matlu bi fatalibu Daju yana ludina wa dunya khairun adimi se jamo ma gbo mi ni mo be so kale sibi kan ni Allah qad sharafa Allah qad sharafa Allah ala al-ilm wa futakharu gbogbo nti ba gbogbo awon tan keko olohun fa albaraka si fun wa amen hadith anabi so pe nigba to ma keko ba jade nle to jade iba je bi ise ni lo iba je le keun ni iba je ile iwe to ti je ona ise lo mu pon to bota awon malaika kan wa jade tele won wa na iye won le leri bayi Allahu akbar labe iye won ni orin lo ni orin bo en ti lo le eko ni won wi ori wo to lo le eko kini iba na iye fun e Kini ibana yele yele Qad sharafa Allah ala al-ilm wa futakharu Ala
gangan o gbe ola fun mi ma nigba tolorun kire nlo alquran shahida allah annahu la ilaha illa huwa wal malaika ogbo naam wa ulul ilmi e se ti o so ehn olorun ni o ni mo je ri pe mo nbe Allah. La ilaha illallah. Allahu akbar kabir. Allahu akbar. Allahu tobi. Allahu akbar. Olorun ni mo je ri pe mo nbe. Allah. Be ba mo pe mo nbe emi funra mi je ri pe mo nbe. Allah. Eh wa ko wa duro be. Koda awon malaika mi. Awon na mo pe mo nbe. Allah. La ilaha illallah. Odi melo. Olorun tun wa le awon kan po mo pe awon ile na tun mo pe mo nbe awon ta ni ulula awon ti won ni mimo ti won duwo dede pelu imo na la ilaha illallah asa won olowo mo po olohun nbe ni ojo daruko ti won nbe Allahu akbar ebe ni Allahu akbar won mo pe yin nbe Allah awon olowo won mo pe yin nbe ko daruko won Allah ori wa ulula Olorun tun wa pe gogo ni mimo ululo ilmi awon ti won ni mimo ti won fi mo na duro bo ti to bo ti ye Olorun so pe awon ti won ni imo kewu nikan imo ni mo nje to ba ti se ni lanfani to ba ti wulu Olorun wa ni awon ti won ni mimo ti won fi mo na duro bo ti to bo ti ye awon na mo pe emi Olorun mo nbe Allah إذا قيل لكم تفصحوا في المجالس فافصحوا يفصح الله وإذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين آمنوا منكم يرفع الذين والذين أوتوا العلم درجات بدعونا ما شاء الله Olorun la won ti won wa ni awon ti won ni mimo o emi Olorun o tun wa gbe ola fun won Allahu akbar subhanallah Allah حديث من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا الى الجنه الله صلى الله عليه وسلم انا بني gbogbo en ti ba to ona kan ti fi nwa mimo olohun fun re o la na ti o fi ra le janna wo fun eya se yo gbogbo to la janna to ana bi man salak tariq en ti ba to ona kan ti fi nwa mimo سهل الله له طريق الله هو لا ان تيو با في شوريري الله هو لا الله قد شرف الله على العلم وفتخر احنا بانهم امناء الله في الامم امن لوليكو امن لوليكو اغبدو بوجوتو اغبدو فيله تي بابا لوليكو نا a ma wa to pigi ba o le ko na se lo ti sha ti n ko leko agbodo gbianju ka ma mo kini n sele laarin wiwa re ati pipada re kini kan to kari ori media ni nkan bi ijo melo kan seyin ti won na awon omo kan ti won na bi igba te egun jade ti n na eyan ti won ba won lara jeje kan jangan kaluku wa kometi mo le panu mo ehn kadi sharafallahu o se koko se pataki ijoba nisin yu awon ofin jade nisin wa fi ko lohun o la yan amen assembly ofin kan na tun bo won ni laipe nisin o la assembly awon deputy wa o joko qur'an ni alaysa minkum rajulun rashid allahu akbar allahu akbar subhanallah allah awon ijo lutu ana bi lutu wa so fun ijo nbe alaysa minkum rajulun rashid so si rashid gan nu yin ni itume ni bi si o se nkan to ri e pe nu yin ni alaysa minkum rajulun rashid la san bi nbe o se ko si nkan to le lanu soro e wo fi allahu akbar e wo fi to jade won si buwo lu won buwo lu o si di lulu na allah awa ja o aba o wa je dunu awon kan
awon kan la di reti e ti pe awon kan sunkun awon kan re la ilaha illallah ni un to lohun gbegile nbe e godo dan wo ni un ti hadith gbegile nbe e godo dan wo se pe ni eko aye gangan gbegidi wallahi omo ti nbo aye kile mo pe yo da lola allahu akbar e wa nju ofin awa binu si o amo olohun olohun to kadisha o wa so lana wa si lana mo no olohun mo pa wa ko ba wa wi amen ko ye ke yan mama ma firan so olohun mama firan so olohun bene subhanallah lai bene allah ati yajo kan le loto tele tele ta ti fin pa kan mi po mo olohun 10 janvier o janvier o 10 janvier o ihun to olohun ko la da la rawole esin wa ko gbogbo kalu na a tin se ihun tele tele ofin kan lo tun jade la assembly ni sin Allahu akbar se mo gba tin sun die die wallahi ngba to ba ya ni sin e kan gbon gbe ngba na ko atun fe leyi na Allahu akbar atun fi kun na alaysa minkum rajulur rashid se ko si rashid kan be Quran lo so be wa ba ka wi qad sharafa Allahu ala al-ilmi wa futakharu abba omo wi lomo ta nko leko e bo na am abba wi kama bawe ni bawe were awon ti won na tan ba leyin jeun awon to lu won se mistake to lagbara wallah eyan bi ogun bi ogbon o wa nlu omo eyo kan oso se fe ko ku da lo be ba se be je nikan na o na kan tan si be eyan bi ogun bi ogbon o wa nlu omo eyo kan ni lulu were a ba omo wi lo to ama agbodo gba wi ka pe gba jare bi igba ti egun egun lo nko baba na omo yo ye yakuya wallahi la tazanan la tazanan ala sibyani in turibu adurbu fa turibu ya funa wa ya qall ilmu wal adabu oni ma je nu re o ba je ma bi ti mo fe so kale nu mo ti so re ko ama omo tin lo le ko agboro bawi ibawi na ko ma ko jala ma ba omo wi ni ibawi we o wa mu egba o lu omo bi igba ti wo gan ti mu gbo Allah o so pe gbeje o le a fo wu le e wa mi ri mu orun ka ba fura si wa na ti fi nkan nu agbara n wa gun e o wa ibi to fe lo nu sara omo rara be ko bo mo ba se nkan ni na baba na yo go a da joko yi won nanu won ne yin lara wa lo je ajina ayyakumullah e ri pe mi jimi ni bi ti jimi ni na ni mi jona mo jina correct la tazananna la sibyani in turibo bo ba se nkan ni na ba na omo to wa kekere tin se nkan ni na te ba na to ba dagba tan e gba yin o ma run lara e ko se ti o tun na mo allah tori pe ngba to ba dagba tan agbalagba to ba silewo ko sina mo baba ko so na nbe ni o pari allah la tazananna la sibyani in turibu won se ni na won gbodo na mo na a kan fe ko si ni na na ni afa yi o ti ko rin ni so olorun lo ma todun e o wa se dede asiko ta nru afa ni mo banu je ngba tan ba na won omo mo fa turibu yafuna nina ti won na o nina ni yo pada tan wayabu qala ilmu wala adabu iwo ti won tori e na to ba foju si kini ni o ma seku fun titi lo lai lai allah nina ti won na wa ta joko yi baba na omo be le ni san to ni won fe pejo allahu akbar igba kan dala kan eyin orun baba ti o si na ni ko si won to kan pelu bo nsora fun bi lara ibi o ba ri ko ba lara re ni Allah akbar ila to ko lati le yin wa wa ko godo ko nbe Allah mo a so fe ni kan mo le da pe o tan ba nsoro pe won ba omo wi won na emi mo le da si tori ibi ta gba ko ja ni Allah fa taribu ya funa wa ya bu qal ilmu wa la adabu ma fa kan mi eni kan ma fa kan mi e fa mo mi le fun mi eni kan ma fa kan e kun ni wa ti elejo fi pa mo e sun lola ko ni se nti onuju fun yin Allah
Adoribu ya ofa ofa. Amo mi yo wa lanu bo ba fe pa mo mi. Eh won yin mi nle o. Won yin mi nle abi mi na won yin mi nle o. Wa le na yin nle wa ten to ni aye yin ti baje nu. Adoribu ya ofa ofa wa la. Le ba de na ni mo banu je ma ala sibu ya ni nduribu. Ba mo ba nse mistake tan ba na won ma je ki ni na ni o bo onu je tori pe adoribu ya funa lulu ni yo pada tan e gbagbe o bi mo se du ita no tun ni nte omo won gbagba o osimo allah eyun ti wa lenu ati duro ati gbagba won re o ti tan bi won na ti dagba bi en ba yo ba yi me lo yan ko gboro na e mo ta ba re ko tun ti lo lere tan tun wa gba iti e igbesi aye da hunu won tan ni ko bose ko gbagba won leyin odun melo leyin ado leyin kan bi ogoji lẹyìn kan bí àádọta ọdún wọn ni wọn síbẹ ẹ gbà lọwọ níbo níbi tó lọ ha rẹ mọ ayé yìí mọ lọwọ nìyí. látọ̀sà lẹ́nà làṣìbò yá ni ìhòòtò rẹ̀ bọ́. onígbà bá ń bẹ àwọn ọmọ tí wọn ṣe mistake má jẹ kí inú ẹ bàjẹ́ adọ́rìbù nílẹ̀ tí wọn náà nì yẹfunà yóò tán bọ́ọ̀lù òṣèlú tán oníbẹ̀rẹ̀ yóò tán yóò wá bá débi pé ẹ má nà mọ yóò kàn á di pé wọn ọmọ náà máa tán síbẹ̀ náà ó sì wọlá lúlù tán tiẹ̀ lọ. ihun tí wọ́n wá nà án fún níjọ́ náà lọ́hùn yóò wá bẹ̀rẹ̀ sí máa rán fàní ẹ̀ ihun tí wọ́n lù wá fún níjọ́ náà lọ́hùn là ń jẹ báyìí ní sọ. ọlọ àtọ́ríbù yẹn ń fa ọhún. ó ní lúlù tá bá lù wọn ni yóò máa wúlò fún wa. wàlẹ̀ ẹlẹ́mú yẹn ń fa ọhún. sọ wá ní mímọ̀ tí wọ́n ń fẹ́ kí wọ́n mọ̀ ọ́n yóò máa gbé wọn ga ijó tí wọ́n ń lù wọ́n ni lúlù ni yóò máa rán fàní ẹ̀ nípa pé nǹkan tán náà mi fún ni ó yá yóò wá kọ́ra mọ́ tó bá di lọ́la ìmọ̀ náà tó mọ̀ ni yóò máa wá gbé ga. ti ma sọ máìkì fún ẹ bí wọn ti wá ṣe ń gbà náà lọ ló wá di ohun tí lúlù ọjọ náà àǹfààní tí wọn torí ẹ lù wá àárín nǹkan tán wá fẹ ká nínú àwa ni ní wá ń gbé wa ga lédè tí bá sọ máìkì ilẹ nísìnyí ìlú kan báyìí látún lọ nísìnyí à ń lọ mọ onídìí lóru yìí nísìnyí. ìlara gba ẹgba ẹjọ náà ló di ohun tí ń pò kìkì wa lédè èèyàn kan iná ọmọ mi ẹ má fọwọ́ kan ọ̀ ẹ fílẹ̀ mọ́ nà yóò bèrè ẹgbà fún kò ní rí mọ. náà. lọ́wọ́ lẹ́lẹ́ máa ká fa tún. máa bára òwò wà máa tẹ̀tà bí. lọ́wọ́ lẹ́lẹ́ máa lọ bí ò bá sí ẹgbà tí wọ́n ń fún ọmọ níléèwé. ọ̀gbọ́n bí ò bá sí ẹgbà tí wọ́n ń fún ọmọ níléèwé èpré fúnjọ́ ní kọ́lọ̀ tẹ tí ẹ̀ nílé kó tó wá kò ní yà sí. ẹ gbọ́ àwọn gba ẹgbẹ́ kínní yìí lọlé bí ò bá sí ngbà tó ẹ ṣe ni àwọn tí ò ṣe kán bọ́ síbí wọn wá gbà wọn lọ́wọ́ ìgbà tí wọ́n gbà wọn lọ́wọ́ tí wọ́n fún ọ lẹ́gbà wọn ẹ̀rọ máa wá bà wọn náà pé àwọn tí ò ṣẹ̀ṣẹ̀ sì sí lọ lánàá wọn nà wọn láwo láàmà hàfà bí ò bá sí ìbẹ̀rù tí ń bẹ níbi pé wọ́n ó nà mí má kátà wọn ò ní kọ nǹkan wà má kára wọn ò ní kọ ẹ bọ́ síbí àwọn tó kọ́ lè sọ̀dà àwọn tó kọ́ lè sọ̀tàn mọ̀ wọn kọjá àwọn tí ò má wọn nà wọn nínà tí wọn nà wọn kan ni yóò wá dẹrù pa àwọn náà nígbà tí ó bá wà lọ́la yóò ti kọ́ kó tó wá láfààfin lọ́la máa ha àfà bí ò bá sí ìbẹ̀rù tí ń bẹ níbi ẹ̀ máa nà wọn o wọn ní ká wọn ní kọ. ó kù kan. láwọn lálẹ́ máa ha àfà tún máa kára òun wà máa kẹta bó láwọn lálẹ́ ẹlẹ́mọ̀ kánà náà sọ̀kò lóòmọ́. láwọn lálẹ́ mọ̀ alẹ́mọ̀. láwọn lálẹ́ mọ̀ alẹ́mọ̀ kánà náà sọ̀kò lóòmọ́. ó ní bí ò bá sí àwọn tí wọ́n ń kọ́ èèyàn tí wọ́n ń pè àwọn èèyàn ṣàkíyèsí ẹ má fọkàn ọmọ mi o ẹ má ṣèkíní kan ọmọ mi ẹ má wọ́n iná ọmọ mi o kó iná ọmọ mi àwọn òbí ọkì yẹrìẹ níjó wọn kó yẹrì ába ẹni àbá ẹni tó gba iná ọmọ yìí báyìí bẹ́ẹ̀ bá tún bá ẹni tó na ọmọ wí ẹ bá wí ní dọ́tọ̀ ọmọ tí wọ́n bá wí ó wàá dúró báyìí ẹni ọgbọ́ ọmọ wí wọ́n máa wá bá wí ní sojú ọmọ òun ṣé tún ayé ọmọ yìí ṣàbẹ́ bá yẹ̀ yẹ lójú ọmọ náà tún máa bá ẹni ó lu ọmọ òun lójú ọmọ tánà náà tún máa bá wúgbẹ akínní ṣé tún ayé ọmọ sí. mo gba ìpè tó pọ̀ díẹ̀ èmi ò dẹ̀ rí fídíò ọmọ yẹn mi ò rí fídíò ẹ̀ kódà gbogbo ẹni ó sẹ́ni fídíò ẹ̀ sí mi ìwò torí èmi ti gbọ́ láti inú níwùsì mo ti gbọ́ mo ti gbọ́ ní òròyìn láti gbàtí ẹ̀ṣùnál mo ti gbọ́ nígbàtí kìíní ẹ̀ṣẹ̀ lẹ̀ lẹ́ẹ̀kan mo ti gbọ́ nígbà ní nàìjíríà ilé kí ó kan mùsùlùmá ò kìíní kan lé kí ó ràn jẹ́ ní kwara àti ìmọ̀ ní ọmọ tó rí à èyí ni ò tí ì kò ní ní ọ kàjẹ́ pé àwọn afáà tó lu wọn orí wọn ò gbé jìnnà ẹ lè ní kọ́ èèyàn mẹ́rin èèyàn mẹ́fà kó wá lu èèyàn kan oṣù
et toi ben quand ben ou l'homme ou lui wallah il a dit et mi ti mo joko yi won ti bo e wu l'orun mi won na mi Allahu akbar won bo e wu l'orun mi won na mi amo eyan ogun ogun kan lo na mi eyan kan na lo na e wa bo e wu l'orun omo e da atobirin e wa da dubule eyan bi mi eyan bi yi kan lo wa na eyan kan oso je fi taba La la limo alimo kana nasu kullumo bi o ba si ti awon oluko tin ko ni ni gbogbo eyan a ba da bi eranko ko ni si mimo ko ni si eko kan omo mi tin lo ile eko boya lo ile wa bi lo bi sha bi lo ile keu bi o ba si egba ti won fi soro die die ko ni ma pa egba ton bi deru ba lojo ko ju mo se egba ton bi deru ba lojo kawe egba ton bi deru ba lojo keu won ba yo egba ko me ko ni mo pa toro omo mi opo re olohun nikan na lo ye egba lo le si gbogbo kan kan ta tin be nbe ko be si omo mi be nbe ko ni di lulu eri e ti pe pelu tisha re kan to wi o ti po o ope we egba bi gan ko fe kan na o gbogbo e ni gbajumo awon kan si wa nbe ati hun ati he abi kan fun ni gi kan to ma hun to kan Shebu hal baha imila ilmu wala adabu Omo gboro keko amo ka faye le fun eko na ko ri bi wole si won lara Allahu akbar Ka faye le fun e fi aye le fun eko hun ko ri bi wole fi faye le ni wi pe ti sa tin po won ekun lowo Allahu akbar besi ni egbe yewo e da ke da o eko to mo ba gbe ko nle ni gbe lo ba ti sa lewe ni ngbe lo ba betu ni lewe ni ngbe lo ba afa ni ngbe lo ba oga nbise to ba ti leko lati le yo lu eko lohun to ba ti baje lati le ibaje ona ni o gbe lo so hun yo ka ba ni oga ka so we wo mo yo de mo lo le yin e da ko e fi le emi nikan ko ni mo ma se na laye lodo ti mi mo yo de e mu lo po mi ko lo ko Allah o to ge alu bata ida ni bati wa lo eh wo lasan ni a ko we fun gba we igbe lo le yin a so pe on le ko ni we yi wa le ko ru fe so le we lenu awana nsi e ma lo le yin mi fa yin ah ile ke o wa yi ah wa yin e ma lo oro yin se nde bi pe o fe mo su ni die die Allah a fi pe sin ra wa e sa ma lo salamu alaykum ma pa den titi Shebu al baha imi la ilmu wa la adabun Shebu al baha imi la ilmu wa la adabun Ima te liye on ni senu besi ayo mwenye Eko pataki Boko awata akora wajyo tan tan se Ajen pede yi Ti iba enshi eko kokan kokan to wala rawa kini yi ba ma ri bi tin ri ati bi won ti to wa olorun to a ri pe ru mi na ni ki saju yin temi na o gba beje temi na woro be ti e ba di a kan oro mo nu e yo la ku lasi a e ko ta ti ni un e ja tun wa fi kun Allah o se koko se pataki ago di mashallah ago mo ni e die لولا المعلم كان الناس كلهم شبه البهائم لا علم ولا ادب اصل اوني ماتيري اوني ايپينله اون تي مو ادغبا سوكي با اوجو الله يان كو جي فلاي ماجوي تي با شي بي gbogbo e wa darupo mara won e omo egbon mi ni e an kuro mi kini kan ni la wa n fi awon ti o to si aye ko kan si aye ta n fi won si awa gbe ise baba agbe fun telo gbe ise telo agbe fun brikila tori pe a ri wipe ko mo ni pelu to mo eyan wa ni bo ka gbe ohun na sibe laye fi daru le ni anabi de sobe sallallahu alayhi wa sallam nigba ta ba tin gbe nkan si bi ti ki sha yi alqiyama ti denu sallallahu alayhi nu wa bi agbalagba ka mo ni mbola aye nlo yi na o la wa ni akhiruz zaman allah ikan gun gbalawa
oni ko sa ni ani alikiyama ni kan le kun bi ta ba de nigba ti ofin jade la assembly ti mo wa nbere pe iro fi o le ite tun buwole wi ah oni meje o be ati wa ni alikiyama tin kan le kun bayi bi ba se pe ki a ma kan le kun se en se ki le fin ko wa en ko wa ni ibaje ni e en so fun aso wi pe afi ke ma se tulasi awon kan inu awon kan wa ndun o kun pe kan lo gba awon to sofin kan ma lo kun le fun pe mbo le wa lati jo ya dupe eke eke te buwo luru ofin yi sofin nu ni unti kaluko mo bo si koro ya jo mo se astaka fun la pe po pe po Allahu akbar la taktulu awladakum khashyata imlaq Allah ni kilo le man se yin gbogbo yo to le man se ninu aye yin e gboro tori e pa awon omo yin ti o si ni ka so abi gini ka gbe nisin Allah ni ni gbogbo awon te n pa awon te je kan wa aye ohun isalmo ura to su ilet Allah to ba dal kiyama gbogbo mo kokan te da do te je kan wa aye won o duro ni bi aye zambe n ko tilet iru ise o la se yin te fi je ka na wa aye wa ta wa se aye wa te da wa pada lona Allah ayo mo so fun pe e ni binu ni assembly lo fi ti jade assembly lo fi ti jade awon te puti wa ni won bo ole ngba won ti fo hun tele dana ba bi tele won Allah oro igba ti o si sele lalkiyama koro igba ti ma ba sele lalkiyama lo lohun fi fun wa ni oju meji leyin to fun wa lobi ton wa fun wa lakai Allah to ba foju wo tan wa da sopolo ko yiri e o ko wa ronu agbari e pe se kini iba mo ni oba mo ni be na ni won o ti mo Allah tani ji un ti oda ti o mo pe un ti oda lo won se were were ni se won fe le sun de be eyin okunrin meje e ma fe ra yin eyin obinrin meje e ma fe ra yin won fe le sun de be won se ni ilu kan ke ni un ti olo ihun ta won ijo lu tu se ni e ti olohun fi binu si won to fi pa won re awon ijo anabi lutu olohun ni olohun awon re ni ki le dawo yi olohun le je bi ti wa tin o si ni qur'an ni so bible lo so eh se ti won di si ni won si bu olu won la won fara ma o si nlo bani na ni e wa la aye o de bi kan aye ti de be awon ijo lutu to se be ni olohun pa won re ni ki lo olohun wa wo ti o ti pa won to ni re se ibawo olohun le wa jeje jeje ka si mo lo fowo ko abi kini le idan wo ni si Allah ni mo ko fun yin egboro se ya yin egboro se baba yin wa manu wa ati e de gboro se o yun mo ko awon te puti wa fowo le mo me yin to dogba fun o te je nbe yo ba yin lara mu bi nkan ah Allah la la laula almuallim kana an-nas kulluhum shibha al-bahar